iṣẹ́ òbí pọ̀ lára ọmọ kó jẹ́ kí gbogbo abiyamọ kó jèrè ọmọ. Kábíyamọ jèrè ọmọ rẹ̀, kábíyamọ jèrè ọmọ. Kábíyamọ jèrè ọmọ o, kábíyamọ jèrè ọmọ. Kàn mọ́ ṣe kú nígbà tí ó dùn, kábíyamọ jèrè ọmọ. Kábíyamọ jèrè ọmọ o, kájèrè ọmọ o, kábíyamọ jèrè ọmọ. Kàn mọ́ ṣe kú nígbà tí ó dùn, kábíyamọ jèrè ọmọ. Orí jẹ́ ń jèrè ọmọ o, orí jẹ́ ń jèrè ọmọ mi. Kí n má ṣe kú nígbà tí ó dáa, kí n má pa asán nígbà tí ń dùn. Orí jẹ́ ń jèrè ọmọ mi. Kábíyamọ jèrè ọmọ o, abiyamọ là ń bèrè kábíyamọ jèrè ọmọ. Kámọ ṣe kú nígbà tí ó dùn, kábíyamọ jèrè ọmọ. Àtàndá kan mo ti mọ̀ tipẹ́tipẹ́ o, pọ́mọládé ọmọ lẹ̀yẹ ọmọ bọ̀ bọ́lá ọmọ bọ́ bóyè mi bọ́ ọmọ ní ìdùnnú gbogbo abiyamọ. Gbogbo abiyamọ ayé pátá ẹ ò ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ iṣu ọmọ jìnnà fún yín jẹ. Eléyìí ló wá mú mi ṣe wẹ́rẹ́ tí mo yọ kẹ́lẹ́dẹ́ ọ̀dọ̀ Aládùúgbìadé. Gbọ́júbọ́lá o, Oyinládé ọmọ dára ó dẹjọ́ ọmọ dára ó dẹ́gbẹ́. Bá a ṣe bí ọlá bí ẹwà mọ́ àdìsọ́sọ́ ni wọ́n mọ̀ kí ọ̀hún òkú kí olóṣèyàn. Ẹ̀rọ Aládùúgbìadé ni bí ṣe ń dọ́gbọ́rọ́ bí ẹnu lẹ̀kẹ̀ very pretty àgọ́jọ sọmọ dáadáa ni. Máa dàgọ́jọ máa dàgọ́jọ gọ́jọ kó máa rọ bí òwe, kó máa dábí ẹ̀dùn kó sì máa rọ bí òwe. Ọmọ kan bí máa gbọ́ dídùn ẹnu mi. Ìyá rẹ̀ mọ́rin dọ̀tí Àjọkẹ́ Adé ọmọ wọn lọ́sọ̀gbòrò kí ọmọ àṣàlọ́mẹ ìyá tí ń ṣe kú pẹ́ mọ́ máa bòkun ẹmu rẹ̀. Ló rán mi wá ló mọ̀mọ́ rán mi wá o. Ó ní máa fò ní kí ọ̀fun ta ayẹyẹ orí kádùn. Ó ní kó gbó kó tọ́ kó fọwọ́ pàwọ́ kó fèrègì ìjòbí. Ayé ò wá ní jalè kan pé wọ́n ní ọ̀rọ̀ gbogbo tí ń dùn mọ́ nínú wa ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Aládùúgbìadé mo ní kó gbó kíákíá kó méwó orí ṣòge. Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ń tẹ̀nà. Àdùúgbìadé o, ọmọ mọ́rin dọ̀tí orí ogbó kábákábá báyìí lògbó alábàáhùn. Àdàgbà wọ́n mú ní tòsí, àdàgbà wọ́n mú ní tòsí. Àràkàràbà ní ti gbìn, gbogbo láíláí lògbó ẹ̀dán. Mo ní kó dàgbà kó méwó orí ṣòge. Gbọ́njúbọ́lá o, bó bá wá dilé òdílé jẹ́ ń súré bọ́ délé bàbá rẹ̀. Ìwọ lọmọ lọ́yẹ́ Moyin, ọyẹ́ kì í para àgbẹ̀ tí ẹni àbísọyẹ lọ́yẹ́ ń ṣe lóore. Ọyẹ́ ni ọmọ òkè ní dúró, igun gbọ́dọ̀ dúró, bígun bá dúró iná jogun tàgbàtàgbà. Ọmọ àsọyẹ tán kó tó sóòrù ṣèjì wọ̀wọ̀ lẹ́sẹ̀ òkè. Ìwọ ò lásẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ náà fi ń délé lé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ máa kó jọ́mbú tó lókun lẹ́yìn o. Bólógun ò bá fìdí ẹ̀ hàn, òsì ni ó máa ń lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ló máa bàtọ̀ yẹ́rìyẹ́rì, ìwọ ló máa bàtọ̀ yẹ́rìyẹ́rì lórí oko. Ẹni ẹ bá sùn nílé bàbá rẹ bí ó lóyún, ẹ bá mi wí fúnrú ẹni náà ọmọ tán lára rẹ̀ ni. Bí ò sí aṣọ àní bí ò sí ẹ̀wù, bí kókó bí owó bí àgbáàrín làbá máa rí ndọ̀mẹ́lò mìíràn gangan. Ó sì bọ́ra alẹ̀ orí jarami. Ọ̀yọ́ nìyí o, ọmọ olóko ewu, ọmọ agbègbàdo ọ̀ràn sẹ́ńkùlé ẹlẹ́ńkùlé. Ikú bàbá yèyé nìyá aláṣẹ ìkejì òòṣà. Bí ògòdò ariwo ẹ̀sìn, bí òfòdò ariwo ẹ̀sìn. Àtàndá láláàfin àwọn Àtàndá láláàfin Ọ̀yọ́ kún gbẹ o. Owó
kò ní.